lónìí mo rí ìgbà fọlọ́hún ọba tó nílé ayé o. ìbà ni wọ́n fóni ju mo láre mi dọ̀la. ẹ bá mi pé bóyá orí rẹ̀ á wò ó. Àfíìsù bàbá mi àlà ní pọ́sẹ̀ ń bẹ láàlàáfíà rà. Dákun dábọ̀ fi ẹ̀dẹ́nu. Má bínú pé mo bọ̀ láyé, mo bọ̀ lórúkọ. Mi bórúkọ la fi ń pọ̀ baládé. Aláàjì ọba àlà ni ó. Sẹ́ńbẹ́ nílé ní àbúrò de ilé ló bá owó de ní ẹ̀yìnkùlé ló bá owó dẹ̀dẹ̀. Bàbá mi yàrá ló bá owó kankan lé o. Orí òní lọ́jọ́ tàbí ó sílé ayé. Lágbára lọ́wọ́ bá mi kò ní jọjọ́ kú fún ọ. Kò sí ní jọjọ́ ẹkún. Àṣeyí ṣàmọ́dún ọdún rẹ̀ mọ̀ pọ̀ láyé. Ọdún òní dùn kámọ́rọ́ mọ́bì lórí àtẹ pẹ̀lú wọn àmàwọ̀ tuntun bọ̀ wáyé bọ́dún bá dọ́dún. Ògbó ló ní ògbó sáyé. Obìnrin bí kú obìnrin bárùn. Ó ní fọjọ́ lọ́jọ́ lọ bàbá mi ìní lọ́jọ́ bí rẹ̀. Jẹ́ bá dé ní àwọn bàbá tó bí ọlọ́mọ. Bébọ́mọ̀ lùkàn náà ní gbogbo wa. Olúfadé tó ń tà ní bàbá tó bí mi lọ́mọ. Àmọ́ kò ní jẹ́ tí bàbá tọmọ kó mọ̀mọ́ lálàá. Ọba ni ọ́. Ilé bàbá rẹ̀ náà ti ń jọba, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Ààrẹ mú ọ̀kí mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ọ̀rí àrò bá fi lọ bá ń pa wọn, jẹ́rọ bá fi kọ́ bá máa pa mí o. Ẹ̀jẹ̀ pẹ́ láyé, àlàyé o. Aláàjì ọba ni mo ké sí. Tẹ́tínú bẹ̀lẹ̀ jẹ́ kó gbórí kí bàbá rẹ̀. Olúfadé ooo, Olúfadé ó máa kẹ́ lọ́rẹ̀. Ìyé nírí ó máa kẹyẹ tí ń dádé orí yìí. Wo mú mo gbọ́jọ́ gbé lọ́bùsà. Mo gbọ́ kíngì nílé Olúfadé. Mo gbọ́ kíngì lóde. Mo lọ rí wòran, mo dóde wọn gbó níyó. Ọrí mo gbọ́ nílùú. Àfírí mi, àfífọwọ́ jìnnà mi. Àrọ́wárí mi nílé bàbá tó bí ọlọ́mọ. Àrọ́ sọ̀wọ́ gbogbo gbá mi létí. Mo yí bírí mo relé wa. Mo délé tán, mo bá balẹ̀jọ mẹ́jọ. Mo ní kíni wọ́n jẹ, wọ́n láwọn jẹ kankan. Mo ní kíni wọ́n mú, wọ́n tún láwọn mú kankan. Mo ní kí wọ́n tó lọ. Mo wọlé kó dọjà wọn rẹ kó bẹ́ẹ̀. Mo wá lákàrà dọjà wọn rẹ dára yẹn. Èyí tí mo bá lọ́jà bí a ti lórí. Gbogbo léyìn dandandan. Ta ni ó sọ̀wádìí? Ta ni ó sojú rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀? Èrò àdínkù. Ẹrú làwẹ̀. Àrí òrèrù. Ọmọ ajá tẹ̀sùn. Ọmọ balùfún adé. Aráyé nìrè ọmọ akẹyẹ tí ń dádé orí igi. Wọ́n mú bọ́jọ́ gbin lọ́bùsà. Ẹ̀bùn níyà olóṣàbò lọ́jẹ́. Alágbọ̀nisẹ́gi ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún sóńsà ní bàbá rẹ̀.
ààrẹ tó ti lé òṣèlú wá ọmọ ajá tẹ̀sùn Àlàní o kíní kan balẹ̀ ó dún kẹrẹkẹ kíní kan balẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ó dún wòrowó ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ńlá yàdínà láre òjé ló balẹ̀ ló dún kẹrẹkẹ ajá ló balẹ̀ ló balẹ̀ ló dún kẹrẹkẹ ọ̀pá òṣòro ló balẹ̀ lómi wòròwòrò orí bí àkókò lè bàbá rẹ̀. Aláàjì Áfísù mo ní ìyọ̀lé mo jà tẹ́ mo lè kó nílé mo jẹ lání funfun. Ààrẹ òrẹ́rù ọmọ ajá tẹ́sùn mẹ́bí ẹ̀kún ni yóò lọ sábò lọ́jẹ́. Arágbẹ́ni sọmọ aládé sẹ́sẹ́ fún ọmọ mẹ́ta nìyá wọn bí. Àlàní o tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ kó gbórí kí bàbá rẹ̀. Ọmọ mẹ́ta nìyá wọn bí. Enígbìndé oníwìndé ìbàlẹ́yìn rẹ̀. Aráàlú rẹ̀ rù mo ń gbẹ̀gbìn àbòsà ọmọ kíkún àdé ẹ̀rù làwẹ̀ mú kí ọ sílẹ̀ o. Ó ń pò ṣàgàn tí ń bẹ ní ìpẹ̀kùn gbogbo lé. Aráàlú rẹ̀ rù sẹ́sẹ́ fún rẹ̀ wọlé gẹ́rẹ́gẹ́. Ìwọ lọmọ kúta mẹ́ta ọ̀nà dígún. Ìkan kọ́ mi lẹ́sẹ̀ lálọ́. Aláàjì ọba ìkan kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀. Ìkan nígbà tí mọ̀nà kí ni mo wá ròde àdígún. Mo bá ní mo wórí adé lọ ni. Orí ọ̀bọ yọ ṣiṣẹ́ gí. Wọ́n gbé ládé wọn lálàáfíà òkùnkùn ládé bẹ́ẹ̀bádé aládìkún lágbà fáláfin. Èmi lòrò ló máa kẹ́ láwẹ̀ mo níyọ̀ lé mo jà tẹ́ mo léèpo nílé mo jẹ lání funfun. Bàbá yín rìn òwò ní balùwẹ̀ láàjì. Àlàní o gbá orí bí bá gbọ́dọ̀ bẹ̀mú ló fọ́mù. Èèyàn tó mú bàbá wa láti òkùnkùn parọ́. Ẹni tó mú bàbá wa lóṣó ó ní torí ó tó sọ. Egun àràrá ni wọ́n fi ń tẹ̀pa òṣòro fólúfún adé. Agbárí ọmọ tuntun ni bàbá wa fi fọkọ mu nílé àdé láwẹ̀. Mo tẹ kúdá lóró di bí bàbá mi tẹ gbòǹgbò náà sómi sùúrù láwẹ̀. Aláàjì ọba ọrí ọ̀pọ̀lọ́ Adigun ti rí pé wọ́n jẹun ló jẹ́ túyàgá gbanú oko òǹkù Adigun para rẹ̀ síbi. Ẹ má sọ pàdé láwẹ̀ lábẹ́rẹ́ ṣe tó rẹ́rú bàbá yín ní tọ̀sẹ̀. Ìwọ̀fà bàbá yín wá sí gbàgẹ̀ǹgẹ̀. Adigun nìyí mo lẹ́yìn òní jẹkún torí tí bàbá yín bá pakún wọ́n á fi kún tọrọ falágbé wọ́n á sì fòdù ọ̀yà tọrọ fún lórí láwẹ̀. Adé láwẹ̀ nìyí ẹ̀yin lọ́mọ oṣù kan tí ń lè kéńgé lẹ́nu odi. Wọ́n ní amọ̀gbẹ̀yàwó mọ́ ṣe lọ́mọ olúfọ́n fi ní sẹ́bọ̀. Ẹ̀rí Aláàjì Áfísù gbọ̀gbọ́ kú mo lé mi ò dé fún. Gbọ̀gbọ́ kú mo lé mi ò ní dé fún mọ́. Gbọ̀gbọ́ kú wọ́n ló di dandan ká jẹ mí sí i. Mo kówó rẹ̀ ní mo sùn lẹ́ẹ̀kan. Bí wọ́n bá bí wa àmọ́ wípé òrùlú àwa ni. Mbá délé olúfọ́ o mbá délé olúfọ́ ojú olóró tí ó dá o mbá délé olúfọ́. Aláàjì Áfísù Àlàní ọba ọmọ olúfọ́ adé. Bàbá Fátímà
bàbá Basiti ni bàbá Toyib, bàbá Sulaiman, bàbá Abdulazim Okiosile. Àṣeyí ṣàmọ́dún ọdún rẹ̀ ò mọ̀ pọ̀ láyé ni. Aṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún. Aṣọ́rò mòrò làwọn aṣọ́rò mòrò. Iye wọ́n lọ́dún òní dùn kàmọ́rọ̀ mòbí lórí àtẹ kórí jó pẹ́ láyé o. Ọ̀rí Rihanna Ayọ̀ni mẹ́bàáyà rẹ̀ ni ló pè mí lórí aago tó ní wá kórí kí ọkọ̀ òun ó ní kórí jó pẹ́ láyé. Ó lọ́kọ̀ gidi tá a fi ń ṣàdúrà fọ́pọ̀ ló jẹ́. Ó ló ń dúpẹ́ òun tún dúpẹ́ pé òkun òun mọ rírì rẹ̀. Ó ló ní tètè kó òun ti rójú ọ̀la lójú rẹ̀ kórí jó pẹ́ láyé o. Alhaji Afisu Alani ọba bàbá mi olówó orí Àrẹ̀mú ọmọ Olúfàdé ní gbogbo wa. Orí ajé pẹ́ o òní lọ́jọ́ bí rẹ̀ bàbá mi bá ní odò kójó kó máa yọ ní tirẹ̀. Happy birthday to you.